ti ma se dajo faja to buru atari ire gangan lo ti ma gbe gbogbo o to de ba wa oni gbogbo agbaye ti corona virus kwa se ru pa wa omode atagba wa n te kijo kijo gbogbo agbaye ko farara o Seni to le sa lo sa America abi lo jale o seni to sa lo si wo si ti de se gbogbo apata o lo wa pada si ile awon olori iwa nile Nigeria ori to fo awon ti lo lu oyinbo fun gba akoko ari won ni Nigeria won ba wa sere gbogbo won bawo po o won koju koro emi buburu yi to gba ilu wa toruko jesu koni pa olomo o toruko jesu akuni kubalo emi re emi me ko ma ni bare lo titi ti pa gbogbo ile isin pata o di titi pa gbogbo ile ise pata wa dori kodo awon omo le iwe o won pada sile ko se ni fe ku ati mora lowo o wa dohun eru iyawo ile pelu oko re ati nira mu laye o dohun eru apata wa fowo o ni gbade gba awon muslimi eru ma wa o ti wa mole omi eran okete ati jade sita o wa dogun dade oruko jesu kristi omo olorun o igba yi alo koni ani mi o koni mere sakiri tori ikoro ko se ni fe ku be si ku ni a ko si beru oluwa ati dese fun wa o wa rorun gbogbo wa patata kilo iye fun ipe ka gba jesu loluwa afa akekori a n dese lo kokoro lasore e o to deru ba wa si beru idajo olorun oruko jesu kristi omo olorun o igba yi o lo o emi emi re ko ma ni balo ire un be o ninu ibi o gbogbo mu sise po fun rere ni Olorun gbogbo ọmọ ti ko responsible gbogbo won pata lo ti pada wale oku ojo si o ti wa di baba iyawo ile ti muri oju oko re o si semina o nilu Abuja mo o si ni pota conference o si ma won ni kafasha gbogbo wa ti wa wale o awa deyo kan a n jagun koro loruko jesu kristi o a o ni pare arabirin beru oluwa pa ofin re mo kabale ni iye aini koko ki to pari oro mi o iwo olugbo oni ki igbadura fun o sami ko se lati mura odun ajinde o agbara ajinde o adamu buwa laye loruko
orúkọ Jésù Kristì ọmọ Ọlọ́run ọ. Coronavirus kò ní bẹ̀mí àwa. Coronavirus kò ní bọ́kọ ọ̀rẹ́. Coronavirus kò ní bọ́kọ àwa. Coronavirus kò ní bọ́mọ mi. Coronavirus kò ní báyà àwa. Coronavirus kò ní bá wa o. COVID-19 kò ní bẹ̀mí àwa. Orúkọ Jésù Kristì ọmọ Ọlọ́run ọ. Coronavirus.